أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما يفتح الله للناس من رحمة فلا ممسك لها قل لي أفا وائل أوسيلي أن والله نوري لي الله أوي أديتوني فاوية قل لي لوني أوتي قوادو فوي Ibe titi babayi yo wale lare ibabayi la fundi ko le lo ti ma wo pe ibi to sa pamo si e a ni pe ri nbe ma yastahillahu lin nas min rahmatin fala mumsika laha e ni ti o mo so pe o ti yaji omo dun melo na ni won ti o gbe wa wole ntele tele awon ta wa mo lana won tu wa kere sa won ta tu wa mo loni Allah Eyi no ma wa wo ra yen ma wo pe ise ti mo nsa ni. Abi se baba ni. Abere mi ni. Abi bi demi na to jubo ni anu ni o. Ma ya fa ni Allahu lin nas min rahmatin fala mumsika laha. O ba wa ta be laye yi loni mo fe ke mo kini kan to Olohun pe laanu. O pe sona meji. Allah. O pe anu kan. O pe ni al-rahmatu lil muktasaba. Anu ta ma sise ri o wa fi anu kan ni arahmatu lehu lil muktasaba anu ta ki sise ri afa wa gba ti won dari eto mo ki o olohun ni palaka yi amen anu ta ki sise ri ohun lo olohun so nu ayal qur'an ni ma ya fahi allah lin nas min rahmatin fala mumsika laha o ti ba sile ko anu fe lo mi gba mi O ni ko se nikan ti o ti pa. Falahu musikala. O ni obi bi ma meta kale. Olorun de mu kan nu won, o sa na bi Olorun. Falahu musikala. Iye ko Olorun pe abajo ko le pe iwo ni ki mu nu won. Falahu musikala. Iye na jo ko le pe iwo ni ki mu nu won. Falahu musikala. O wa le mu last one, ko Olorun sa na bi Olorun. Ma ya fa'illahu lin nas min rahmatin falahu musikala. Allah sallallahu alaihi wasallam Àmọ́ tó bá ma wá ẹ̀yìn lẹ́yìn ló ma wá àmú ma ṣáájú gbogbo yìí. Máa yẹ fún tẹ̀yìn lọ́hùn ní nọ́ọ̀sì mi rámẹ̀tì ìfàlà mú mùsíkàlà hàn. Lẹ́nu yóò bá sọ yóò sọ pé ìwà àlànà ní fi ju ogun wọn lọ. Ìwà fún àánú ló fi jù wọn lọ. Ṣé ó ti wọlé ayé náà ni? Ṣèbí yóò ti ẹ̀ délé ayé náà, a rí wà rẹ̀ náà. Ká tó wá sọ pé òun la síwájú wọn, kò tí ẹ̀ tí ì dé rárá. Kódà wọn ò tí ì da. Ọlọ́dẹ sọ pé Ádámù o. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ bí ìkó làánú ìdí forí jù ọ́. Ó dìgbà tó bá tó mọ kóòdù mi. Ádámù wa wá kóòdù ọlọ́run káàkiri kò wá rí i. Ó wá rí láá ìláhá ìlàlá Mùhàmmadu Rasulullah. Ó wá ní ilé òun mọ Mùhàmmadu yìí o. Àmọ́ tó bá lè mú ọlọ́run bí orúkọ ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹnìyẹn tóbi ni. Ó lọ́nà mo fi Mùhàmmadu bì ọ́. Fàlà mo mú sí kẹlà. Ọlọ́run ni a ò ti gẹ̀ẹ́tì mi. Máa yẹ fẹ̀yí lọ́hùn ní nọ́ọ̀sì mi rà mẹ́tì. Àánú tó ṣe bá dàbí mẹ́yẹ gé ìwùlù mùtásábà ni kò ṣiṣẹ́ rẹ̀ kó wá. Kálá mú sí kálá hàn. Ó kàn ṣe alẹ́ ṣà ni. Mo wọ́n sọ báwo èèyàn wípé bọ́lá ń bá gbé wa sí ipò tó bí àwọn kẹfẹ́rí mi náà sí àwọn náà lè mọ́ paasi. Ọmọ. Ṣé ìtọ́ọ̀gbìn tí gbogbo yín máa ń lérò pé ẹni ẹ̀kọ́ ẹni ègbé ìwọ náà bọ́lá ń bá gbé ọ sí ipò ṣe ìtọ́ọ̀dún ó lè fẹ́ yìí. Kọ́lọ̀ mú ẹnìkan lójú rẹ báyìí nísinsìnyí báyìí kó dẹ̀ gbé dìde lójú rẹ lẹ́sẹkẹsẹ. Ìwọ náà ló wà lára àwọn tọ́lọ buyẹ ìpẹ́ tó fi dá. Ó wá dá tánù ọlọ́run wá kọ́ kínní kan lẹ́yìn kò kọ́wọ́ ó wá pè é méjì bọ́ta ó wá ní tí mo kọ́ ọ ó yà wọ sọ ó wá sọ ìwọ wá rí sọ ó wá ní ìgbà tí ìwọ ti rí sọ ìwọ kúnlẹ̀ fún. Ó ní kọ́kọ́ sọ pé ọlọ́run ẹ̀kọ́ èmi
But when you have hope, you have life. To ba ti nireti pe o ma da life e ma pada da na ni gbogbo en to wa laye ipata ta lu olohun o ba ti wa ba o boya lo fe olohun kan ma pin anu olohun fe lomi lo fe ni ma bi lu awon to ba pin fun lo fe yen iwo na bere anu ti e na yala o bere fun ni abo fun o ni ko se ati pada ya anu gba ni koko yala olohun kan fun mi ni mo ni abi mo jiya fun mi mo ni se ati pada mo keu yala alagbaja ohun re mo sa fu awon eyan ni abolo lo to ma won ani awon eyan ti sa pada wa nbe ko si ntun mo be munu bi be ah alagbaja ko pe ko to ri bi joko mo sa pada joko allah oh eh se to si agboye ko mo pe ko to ri bi joko mo da wa to de be bayi o duro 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 pe ko sa pada joko da joko na se ra lu olohun ye ati ba de bi pe emi na gboro ra lu olohun ye gba wa ma sari emi gboro ra lu ye gba o wa ya ni o o pe ni o abi ko wa bi tawon kan ni o sa mo ni reti pe ma ra anu gba akoko na de won de ra anu gba adua mo je ko re o mo je ko su o mo je ko je pe o mo teju ma won to ti da fun lona pe olohun kan sa wole sa lord of soap eni kan won pe ni kan lord of soap awon yen tan wa nsoro mo ni e kan soro bayi na ni te ba ra anu gba ko so ko ti o ni bere to ba de pe lo ko wa yo pe ni wallahi anyways e pe aye loko olohun pe to iko olohun lo koko pe allah gbo nti olohun ba pe yan o ma ka yo ni pe te ba pe ni lodo banga ni si to ba ni mo pe mo fa nu sile kon ma pe lodo ni a le ma lowo di banga e na o ko yi na se inu iko ko ba la ka e anu ni allah se ba ni ti ba ti ba la lu ba ko kon ra o wa go abi anu te mi loko te mi mo wa ki bayi ibi ta ba ti wa ra lu ba ko se binu atodo olohun ni allah wallahi tallah eleke ju wa bega lu gba to ba ti re ni tolohun sa anu fun mo binu re eyan ma wa anu latara awon tolohun ba sa anu fun e wo zakaria alayhi salatu wa salam obi mo o wa ri tolohun sa anu mo ri amo o wa lo sori nimba ni wa lo suku o ni olohun sa anu fun ni iwo lo sa anu fun eleyi to fi bimo yi kekemi na bimo Maria man bi mo under 15 years. Zakaria ti wa 100 years ko ti lo ko ti bi mo. Allah. Ah, Zakaria wa ni Olorun. Ti Maria ma le ma bi mo under 15 years. Emi ti mo wa wa 100 plus. Emi ni lo omo gaju Maria mo lo. Ma pa omo wo re. Olorun sa nu emi na. Ta ba ri awon to ye pe eyin le ko won. Eyin afa wa te nko wa nkewu. E jo tori to Olorun. Olorun ba ti wa sa nu won. E fi alaye le loju agbo. Nba to wa nleke o nsa kiri ba to wa nleke o awala ran gbe lati wa te falaye le eyin le gbo se yin agbo e bi olohun po olohun ko ti siju aluwa omo yi siju aluwa wa le allah il munkalili rahmatullahi alayhi sababu hu ma ni le wa ra ni se ba wa yi ima kan be won pe ni mo le awudi ima awudi ni afa to pe le kalilu ni kalilu gbe le nitori pe ohun lo ko si bawe ni nawu si bawe wa lalu bayi ka ju kalilu lo allah awon yan wa koja waju le kalilu bayi wa lawon be lo keu o wa ni kile be lo ko wa lawon be lo ko nawu o le mi ti mo ko ni nawu re wa la bere e lowo yin o le ko yan keu wallahi ko ma se wa si kaye le ni baba e gbe mic yen fun mo yin keu ti o ka iwo na lo ko a ma se yen be lahan re allah to ba ti wa ri be wa fi anu omo re na to fi bere anu nu aye ti na o le sa lu wona no na bo mi ti wona ko ma ra je a ko ma je mu lati eni coded ni o je ba o kali lu wa su ko ni a olohun sa lu emi na o wa lo po itaba o wa po itaba pelu omi loju bi olohun a omo ti mo ko nje u olohun wa le da a ti gbo adua re amo sori na wu yen a ti gbe fun si babe allah se re tu yin babe ta wa ti gbe ta fun yen kan a ti gbe fun na ni yen ita mi to lohun ba gbe fun ibomi ni o ti pesi ibomi ni o oh agbaye si wa latada e a do ko no tre je si ni kini kani sira o ka ma ja ni awu ko kan wa je ko je ba n ba yen je nkan to ba pada mu a gan wa kan ma je ko lu omo gba ni allah o ma sise fun ali lori to ba da o gbe ni be ta lo je be baba la gege ni ta won ni kan ni ali lori ni ta ba lo pe ni kan ali lori ni si e mo ko sa be se adawo ni ta ba da o pa latada la gege ni sai se ba lo nda o ko baba latada ni gbọ́dọ̀ wá ní wọn náà dé nísìnyí mí náà látàdá lè mí náà ó mọ lo orúkọ rẹ kọ̀ọ̀mọ́ orúkọ wọn báwọn o tó o bá múra gan gbogbo náà tó yẹ kó pò sọ́dọ̀ rẹ ní àdáwọ̀ àríyí kan náà ni ó lè pọ̀ àmọ́ àríyí kan náà ni pé ọ́dá
ibi te mi kokko lo ariri bayi ni nde olohun ta won kan jade to lawon na awon ami olohun ni ah e fa so ara die die je ke tu ma ri je e tu ko lo sodo ami olohun gege e ko lo ami olohun gege afa je u ko te ni ke ko o je tele awon e di lo tan wa ni sara yi bu le ngbe lo an gbe lo da ami olohun o da ami olohun lo ngbe lo allah eleketa bi ta ti ma ri rahmatullah ta ti ma ri anu olohun gba o na ni in fact ti e ba lawo dada yo ra anu olohun gba wallahi tallahi wa ri e lara nos alaji lawo pupo afa lawo pupo to le ko alaji ni pe a jo lo ara fa lai pe yin na ta alaji lawo pupo se u lawo pupo nos lawo o mo ye kan la na gbogbo awon odo afa ni se won wo pe bo la tin se bo la tin ra lo gba pe ba wa na lawo ni allah afa mo saba wallahi tallahi awon odo si yo fi ya ke mo o de fi ya lo ke mo a de be lo ka fi ya lo mo amen nto ba tun wa pada sinu ya olo mo jari amen afa to ja ma ra ni egba ni pe awa na lawo baba awa ba la gbata na alaji mo saba mo sha allah awa ba la gbata na awon ti won lawo dada po nu won o ama won kan be je pe alagba ko ni won afa kan o ku bayi won ti communicate picnic won se ko jade nu combo to ti dogo allah to ti dogo mu le alu gba baye se won ba lo mu lohun ni gbogbo ta wa ba na pada atele na ti dogo e ti ko gbogbo ta wa ba na pada yi ta wa ba na pada yi afa lu ade ko bi last amount to wa na account e lo fi se transfer yi gbogbo e ko ni carry ni elomi na se to pe o fe la palaye ko fe wa leyin allah e de ma wo en to ba tin ti bukata to ba tin safu ko ni to bukata ba be ti bukata lo wa ma ta ya si bukata ni won bi aga re si wa ju ojo aga re seyin ewe yin wa pada je bawo allah to ba tin ju aga re si wa ju ona to ko wa ni en di wa ju na ni mi to wo loko gba ilu na ma sa si eyin be eyin awon to wa wa ju e ta di jorun ni won ni mo ni ko ida kan lati ba ti mo ti wa le ke oni ta ba ba ko wa ni ke kan ta wa ni afa kan in ma gbo wo ba ide a ta la won te nso ye umu rijal wa nahnu rijal eyan la won na eyan la wa na ko da la ga ta tun so ba won ton jo nfa o se ka dam se ka mo din baba kini ke pe afa e wu imole la ga wa ba yen e mo je ko je pe ife la san ni kan la ko fin te le won ta wu mo le pe olohun ti se won yen o si le sa wa na be allah cha jo olohun ti tan lori le ni ni jo da ba to bi se ka dam ton wu awon ara wa agbalagba kan wọ́n wò gbára ti tọ́lọ́dọ̀ ọlọ́ọ̀lù níjọ́dọ̀ lọ́wọ́ gbára sí kàdá wọ̀ jáde wọ́n tún lanu ni gbogbo kàkàrà yìí níjọ́dọ̀ lọ́wọ́ àwọn ọmọ ìgbà àmà ti tàn bàbá látọ̀dá tún dé àrà tún jáde allah bàbá wa lè láwí náà tún dé àrà tún jáde wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ láwọn àgbàlagbà wọ́n wá ń dára léyìí tó ń túmọ̀ pé ẹ dákun àánú ọlọ́run sì ń bẹ digbidigbi olúwa kójọ jáde kó fi àánú ẹ̀ kó fi rántí wa ẹja tẹ wà ní hàn ìtí awi iná ọlọ́run kò jẹ́ owúlò fún mi ọba àánú tí máa ń pín àánú kan èèyàn kó pín àánú kan wá gbogbo ẹni tá àánú bá fọhùn fún kò ní rojọ́ púpọ̀ kò dẹ̀ ní ṣàlàyé púpọ̀ àánú ní òun sọ̀rọ̀ ayé wàá lágbájọ́ tiẹ̀ kì í sọ̀rọ̀ kì í pariwo àánú ni àánú kó fọhùn fún wa níbi tá a ti lè sọ̀rọ̀ àti níbi tá a ti lè sọ̀rọ̀ káànú kó fọhùn fún wa níbi tá a ti mọ̀yàn àti níbi tá a ti mọ̀yàn káànú kó fọhùn fún wa gbogbo ẹni tí ń sunkún fún àánú olúwa kó fi àánú rántí wa àtẹ̀mí tí mo ń sọ̀rọ̀ yìí ni olúwa kó fa àánú ẹ̀ rántí mi kó mọ̀ jẹ́ ká fọ lápìtàn gbogbo ẹni tó ti lówó kó mọ ní sí ẹni tí ò tí ní ọlọ́jọ́ ní ẹni tó mọ̀ ń dunnú kó mọ̀ dunnú sí ẹni tó mọ̀ ń bànú jẹ́ kó dìdùnú fún wa gbogbo ẹni tó wà rẹ̀ náà wà ń bànú jẹ́ kó dìdùnú fún wa ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا سبحان ربك رب العزة عما يصفون